ọlọ́dún ní mọ́dún lọ́dún bọ́dún bá dé pèrè fún àwọn àwọ̀ tuntun wálé ayé Bísọ́lá Ṣàkíràtù àyín wálé skin dúdú mọ̀dá gọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde ilé ló bá wà ní òde yàrá ló bá wà ní wọ́ kankan lé ó pọ̀ ọdún ó pàṣẹyẹ tó ní tó bá wà nílé ayé àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́ lòún sàrán o àtẹ̀pẹ́lẹ̀ sẹ́hùn tẹ̀ náà Bísọ́lá kò gbó bí olúgbógbó ti gbó ó gbó bí olúgbógbó ti gbó ó gbó bí àwọn àgbàkàgbà kan wọ́n gbó títí wọ́n fọmọ owó sọ nídìí ìwọ̀rùn owó títí owó dòkínní ó ní tètè fún mọ́rọ́jọ́ lára rẹ̀ Ṣàkíràtù àyàn wálé o ó pọ̀ ọdún kó àṣeyẹ tó ní tó bá nílé ayé o aláṣẹ olùdarí skin dúdú venture ni mò ń pè rí lọ́wọ́ màmá Ọláyínká màmá Abíọ́lá màmá Dámilọ́lá o màmá Ajíbọ́lá màmá Yusufu aláṣẹ olùdarí skin dúdú venture tí ń tẹrù yálọ́mọ nígboro lu èkó mọ́ ń da gọ́jọ́gọ́jọ́ ọdún ẹ̀ lóde dúdú ló dára jù láàrin mọ́ dúdú mọ̀rẹ̀rẹ̀ ló dára jù láàrin mọ̀rẹ̀rẹ̀ kò sá dára má kù síbi kan Bísọ́lá dára ó dẹjọ́ Ṣàkíràtù dára ó dìyàn láàrin àwùjọ adúmáradán arẹwà obìnrin akíkanjú ó pọ̀ ọdún ó pàṣẹyẹ tó ní tó bá wọn nílé ayé ilé rẹ̀ onídìílé onílé ẹbí rẹ̀ onídẹ̀bí ẹlẹ́bí owó tí ó pé ó ní báwọn yà sọ́dọ̀ rẹ̀ ó wá nírántí ọjọ́ òní búsẹ́kùn Bísọ́lá Ṣàkíràtù àyàn wálé onírántí ọjọ́ òní búsẹ́kùn ọdún eléyìí ó ní dáṣe mọ́ wọn kì í ọbẹ̀ ológun ẹ̀rọ Bísọ́lá wọn ò kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n wọn mọ̀ kí ọ ní méje mẹ́jọ Àwórì Ejigbo ní ìṣẹ̀lẹ̀ o ọmọ ọjà ọ̀sán ò bá gbà nílé tarẹ́ ní sojú ara oko ọmọ amújẹmúta ọmọ bẹ́ẹ̀ bólópẹ́ di wálé bẹ́ẹ̀ bólópẹ́ fi járadì ṣùgbọ́ lọ́nà oko ọmọ onírọ̀kọ̀ jẹ́ fún àfisùkúsùkú ẹja ọmọ ọjà ọlápàdé nílùú rọ ọmọ màgbọ́ ẹkùn àbàṣọ funfun ọmọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ lóde Ejigbo kò ṣe fọkọ́rọ̀ bẹ́ẹ̀ ni kò ṣe fàdárò bí wọn ò bá ro wọn ò gbọ́dọ̀ kúrò níbẹ̀ ọmọ Àwórì àkẹsàn o iwájú ọlọ́kọ̀ ti ṣòwò ẹ̀yìn kúlẹ̀ ọlọ́kọ̀ ti ṣe jìgbára lẹ́kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ ti sàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ̀ ọ̀pá wa káfà ẹjẹ́ wa kásọ̀ ọ̀pánu kásà jẹnu káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ dèlù ṣẹ̀rí àkí gbowó oṣù lọ́wọ́ Ọ̀ṣun Akẹsàn o oṣù kan tó bá gbowó oṣù lọ́wọ́ Ọ̀ṣun Akẹsàn ẹ̀rí ní gbólúwa rẹ̀ Bísọ́lá Ṣàkíràtù àyàn wálé òpó ọdún òpó ọdún òpó àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé o skin dúdú ni mò ń pè rí lọ́wọ́ aláṣẹ olùdarí skin dúdú venture nílé lóko lẹ́yìn odi òpó ọdún o wá ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe happy birthday to you o.